Agbọ́n tí géńdé rí tó ń sá, òun ni àláàmú ṣàjẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ó dá mi lójú pé púpọ̀ nínú wa ni a ti gbọ́ òwe yìí rí. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni èní jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa gbọ́ òwe yìí. Gbogbo wa la mọ ohun tí à ń pè ní agbọ́n. Gbogbo wa la sì mọ ohun tí à ń pè ní àláàmú. Agbọ́n jẹ́ kòkòrò kékeré kan tí máa ń fò káàkiri tí ń ta tọmọdé tàgbà. Aláǹgbá ni àwọn baba wa ń pè ní àláàmú. Tá a bá ní ká wo òwe yìí dáadáa, ọmọ ènìyàn ń sá fún agbọ́n, àláàmú ń sá fọ́mọ ènìyàn. Bẹ́ẹ̀ sì rèé, agbọ́n tọ́mọ ènìyàn ń sá fún, òun jẹ ní fàláàmú. Èyí kọ́ wa wípé bó o bá fi ohun kan jù mí lọ, èmi náà ó ní ohun tí mo fi jù ọ́ lọ. Olúkálùkù ni ọba láyè ara rẹ̀. Tó bá lóhun tó o lè ṣe tí mi ò lè ṣe, èmi náà ó ní nǹkan tí mo lè ṣe tí ìwọ ò lè ṣe. Ẹ jẹ́ ká fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni, nítorí wípé agbọ́n tí géńdé rí tó ń sá ni àláàmú ṣàjẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ó dá mi lójú pé púpọ̀ nínú wa ni a ti rí ohun kan tàbí méjì kan nínú òwe tí mo pa fún wa yìí. Ẹ dákun, ẹ tẹ̀lé mi, ẹ pín kí ẹ sì bá mi fẹ́ràn fọ́nrán tí mo fi sí orí ẹ̀rọ ayélujára yìí. Ire o.